Nkan mẹrin le ṣùgbẹ́ dìde tí kò lẹ́gbẹ́ ìrìn àjò ẹ̀mí tó ń tàgbà ṣe rere àdúrà ọdún 2018 tó ti bẹ̀rẹ̀. Bó o bá fẹ́ sún síwájú lọ́dún 2018, o gbọ́dọ̀ sùn sílé lásìkò àdúrà. It is better. Kájọ ìrìn àjò ọdún 2018 yìí pẹ̀lú ìgbésẹ̀ ìgbàgbọ́. Ọ̀kan òjọ̀ kan gbáǹkọ́ gbé àdúrà ìjìnlẹ̀ tí mo gbọ́ ẹni fọ̀n lọ́gán pẹ̀lú ohun ìpè tó ń taṣẹ́ ọ̀rọ̀ látẹnu ikọ̀ Ọlọ́run. Prophet S. Michael Adéfisóyè àtàwọn ìránṣẹ́ Ọlọ́run alàyè mi. Nkan mẹrin le ṣùgbẹ́ dìde tí kò lẹ́gbẹ́ làkọlé ètò. Enjoy spending the money of miracles. And the only one that has ever called me and crossed me on the phone. Hallelujah. I'm always happy to receive God. Hello, Talonso. Daddy, I just want to pray for you. About seven parents, seven women, for the past 5 years now. If you are too married, don't even know the amount my children pay as school fees. They were not sent home once. Daddy, you have paid their fees. Tell him you're not to die. The hand of God that says I'm alright.
memele. All the sources with my child is been tied. Action. Don't have a action. The name of Jesus, you are saved, use his blood. There's nothing we can do about it. Woke up since 4 a.m. and I am yet to sleep till now. Sometimes it will be 3 a.m. All sources drink, my child is better. With the authority of the Almighty, I refuse another match to go. Everything will change. Now, let me read my own now. Sambra. Now, Osanesoki. Now, Osanesoki. And you may know that I'm a people. How many of you believe that God will bless one? And then that you know that you walk on it, but then you don't know where you have experienced a breakthrough before. And then that you know that you don't know how many of you believe that you will experience it before next year? Oh, what's that? No, Lọ́dí dùnú rẹ̀ wà nínú òfin olúwa àti nínú rẹ̀ ni ó ṣe àṣàrò ní ọ̀sán àti ní òru. Yóò dàbí igi tí a gbèsè tí ipa odò tí ń ṣe òṣò rẹ̀ jáde ní àkókò rẹ̀. Ewé rẹ̀ kì yóò rẹ̀ àti okun tí ó ṣe ni yóò máa ṣe dédé. Àwọn èèyàn búburú kò rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ṣe ni wọ́n dàbí ìyẹ̀gbò tí afẹ́fẹ́ fẹ́ lọ. Nítorí náà ni àwọn èèyàn búburú kì yóò dìde dúró ní ìdájọ́ bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́sẹ̀ kì yóò dúró ní àwùjọ àwọn olódodo. Nítorí Ọlọ́run mọ ọ̀nà àwọn olódodo. Ṣùgbọ́n ọ̀nà èèyàn búburú ni yóò ṣègbè
ogun fun baba ati fun ma ati fọlọrun emi mimo bo ti wa let ko se o gbo ni sise be ni sari nigba gbogbo ti ti aye ni pe kun wa emi o fi gbogbo oluwa nigba gbogbo yin re yo wa nenu psalm 34 titi lai awon oni yo wa nenu me titi lai awon okan mi yo ma sogo ni ti oluwa awon ni re yo gbo ni won yo si ma do bi oluwa da pelu mi ka si mo gbe oruko re nipe emi sa fe ni lo si gbo me si gba ni ko ni gbogbo ibẹ̀rù mi wọ́n wo ìmọ̀lẹ̀ sínú wọn ojú kò tí wọn látòun lọ ojú òkun tí ọ mọ́ orí olùgbọ́n mi kí bẹ̀rù olúwa sí gbọ́ òun ó sì gbà nínú gbogbo ìpẹ́jù rẹ̀ ágẹ́lẹ́lú ayé àwọn tó bẹ̀rù rẹ̀ káwọ́ sì gbà onítọ̀hún kí o sì ń gbé rere ní olúwa ó ní tọ̀hún kí o sì ń gbé rere ní olúwa lábùkù fún ni ọkùnrin náà tí ó gbẹ̀kẹ̀ ẹ bẹ̀rù olúwa ayé rẹ̀ mímọ́ nítorí kò sí àìní fún àwọn tó bẹ̀rù àwọn tí mo lu àkíyè sí aláìní tó dára wá ìyẹn ọmọ ẹ̀fẹ̀ ti ṣèlú náà kọ ilé ẹ̀rù olúwa ọkùnrin wo ní fàyè tí ń fẹ́ ọjọ́ púpọ̀ kí ń fẹ́ ọjọ́ púpọ̀ kí olùmọ̀ayé rere pààrọ̀ rẹ mọ́ kúrò nínú ibi àti ètè rẹ mọ́ kúrò nínú ẹ̀tàn sísọ ó ní lọ kúrò nínú ibi kí o sì máa ṣe rere máa wá àlàáfíà kí o sì máa lépa rẹ̀ ojú olúwa kan sí àwọn tí ń ṣe búburú ojú olúwa kan sí ojú olúwa ń bẹ lára àwọn olódodo etí rẹ̀ sì sí ìgbé wọn ojú olúwa kan sí àwọn tí ń ṣe búburú láti kéèyàn tí wọn kúrò lórí ilẹ̀ ẹ wá gbọ́ o ó ní àwọn olódodo ké olúwa sì gbọ́ ó sì gbà wọ́n kúrò nínú gbogbo ìṣẹ́ wọn gbogbo olúwa ń bẹ létí ọ̀dà àwọn tí ń ṣe onírò òbínújọ kan ó sì gba irú àwọn tí ń ṣe onírò ọkànlá ọ̀pọ̀lọpọ̀ ní ìpẹ́jọ́ olódodo ṣùgbọ́n olúwa gbà nínú wọn gbogbo ó pa egungun rẹ̀ mọ́ kò sí ọ̀kan tó ṣẹ́ nínú wọn ibi ni ó pa èèyàn búburú àti gbogbo àwọn tó kọ́ ní òdodo yóò tẹ̀bi olúwa ara ọkàn ìránṣẹ́ rẹ̀ ọ̀kan nínú àwọn tó gbẹ̀kẹ̀ yóò tẹ̀bi ogun ni fún bàbá àti fún ọmọ àti fọlọ́mọ ẹ̀mí mímọ́ ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni sùmárì ní ìgbà gbogbo títí ayé àìní pẹ̀kọ́ àwọn àmọ́ ìyẹ́ tó kọ́ ẹni ọta kọ. mi ò fẹ́ pé ìpè. olú àṣẹ ìpè. use the authority of God. ibi tí owó rẹ bá wà. where the money is. ẹni tó wà lọ́wọ́ ẹ. never has it. tó ra lára rẹ. himself. ó yẹ kó mú wa bá rẹ. owó tó o nílò láti ná fún nǹkan kan. money you need to spend on something. bó o lè ti ń pọ̀ pé fún nǹkan yẹn. and I'm requesting for it. mo pàṣẹ. I decree. ẹni tí owó yẹn wà lọ́wọ́. he that has that money with him. bẹ́ẹ̀ kọ́ release ẹ̀ fún ọ. akẹ́rù ìbùkún ni mo pè. for the angel of blessings. bí o ti ń lọ léyìí. ó yà kó máa bá ẹ lọ lé. may I let him go with you. ó yà kí ọ̀rọ̀ ìbùkún ó sí fún ọ. àmì. bẹ́ẹ̀ ni kò rí. àmì. oṣù lọ. ọ̀kan òjọ̀ kan gbáǹkọ́ gbé àdúrà ìjìnlẹ̀ tí mo gbẹ̀ ní fọ̀n lọ́gán pẹ̀lú ohun ìpè tó ń taṣẹ́ ọ̀rọ̀ látẹnu ikọ̀ ọlọ́run prophet s michael adéfisóyè àtàwọn ìránṣẹ́ ọlọ́run alàyè míì ọ̀kọ́ mọ́ rè ìjọ dìde tí kò lẹ́gbẹ́ làkọlé ètò òtítí thursdays méje ni ó fi wáyé bẹ̀rẹ̀ ní thursday 18th of january títí di 4th of march 2018 aago mẹ́sàn-án òwúrọ̀ ńlẹ̀tò títí di méjìlá ọ̀sán fún thursdays méjèèje nínú ìjọ wa náà ni christ apostolic church anointing with fire prayer ministry number 4 abraham esomo street off adehan road adetola bus stop ojokoro ija ìdẹ́kọ̀ prophet s michael adéfisóyè ló lùgbàlejò pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìránṣẹ́ ọlọ́run alàyè tó kù ní pàtàkì jùlọ pastor olumide victor àti prophet gideon b akintunde ti gbáradì fúnṣẹ́ ìránṣẹ́ sister adeyinka aláṣeyọrí àbá àforin ọpẹ́ yin babalógo ọlọ́run ló fẹ́ lò wọ́n kì í ṣe èèyàn 7 special thursdays ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08034628479 tàbí 08022035389 bó o bá fẹ́ sún síwájú lọ́dún 2018 má sùn sílé o.